الله الرحمن الرحيم. مفي النبي محمد بجوجوين تبعك بورومي صلى الله عليه وسلم أكوكو أم بن مسألة سباي أن يبقى فولون كن لا إله إلا الله لا إله إلا الله أجاتوك سب لا إله إلا الله لا إله إلا الله إلك واجه فربلي اللهم بارك على النبي محمد صلى الله عليه وسلم اللهم بارك على النبي محمد صلى الله عليه وسلم اما الصحابه اما المهاجرون اما انصار اما صحابه النبي شيوا هلا تعفن من مثلاثي في جمع ثلاثي تعفن من تمن سن مثلاثي اي اللهم بارك يا ابو امين اللهم ولا بي بارك يا بابا لا جي اغبا اللهم امين اتعوت بي واتعفا واتعوت بي الفا امين اللهم ولا بي بارك يا بابا لا جي جي امين اتعوت بي واتعفا واتعوت بي الفا امين اللهم ولا تنبي نغبو امو كوتو انا اللهم بارك يا امين بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين موكي يا بابا وا الفا وا بابا وا امام بوغو اوا جاما وا باتا لاتي دي اپه بوغو اوا الفا لاتي دي اپه بوغو اوا الفا لاتي بي كوكان تولون نا بايبو محمد الاول تولون نا بايبو دي كالوبتيكالو بوسي فاو ميتودا لاري بوغو افا كوكان تو لاتي بي تولون نا وو لا واليسي gbogbo yin laki aki awon odo awon aka won otonkulu obe latoro baba wa tafida ni baba wa belgore ni awa salman aki won gbo olorun won gbo dura yin amen baba wa loya siddiq ana nbe joko elomi akupa mi ba ndagba loyo ma sa eyin o sa ẹtún kupa sí náà ni ọlọ́run jọ da fún yín amen ọ̀rọ̀ yẹn mọ̀dọ̀ gbogbo èèyàn láti ń bẹ ní ìlàkí lẹ́yìn náà ọ̀rọ̀ wa ò ní pọ̀ bí wọ́n bá béèrè pé ẹ̀yin ilé ààrẹ wọ́n bá béèrè pé ǹjẹ́ làwa lè ráyé wá ẹ bá bíyàn léèrè pé sọ́mà lọ́rin ni ọ́ ẹ bá ní bẹ́ẹ̀ ni ǹjẹ́ làwa lè ráyé wá a wà pé mọ́tì ìbí èmi ká lọ fílà dédé mọ́sálásí tí lumi tún tọrọ báárà lélérí dédé mọ́sálásí tí lumi tọrọ báárà lélérí ẹni làwálì nìkan ṣe yìí inú àkọ́kọ́ téèyàn mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ayé wa ọ̀kan ni ẹ̀yin ìdí àgọ́ ẹ̀yin ilé ààrẹ ẹ sì lọ́ọ́ fọkàn balẹ̀ takùnjẹ́ rí àwọn tọkùnrin ọkùnrin anábì ti sọ̀rọ̀ kalẹ̀ pé sallallahu alayhi wa sallam man bana la masjidan bana allahu lahu baytan fil janna ọ̀rọ̀ anábì muhammad nù ni o sallallahu alayhi wa sallam tí wọ́n bá bẹ̀yìn gbèsè làwálì ọ̀ wà lìjẹ́nà àfi tá nàbí ọ̀bá rọ̀rọ̀ sọmọlùkù sallallahu alayhi wa sallam man bana lillahi masjidan ẹni ọba kọ́lé kakalẹ̀ tí ń jẹ́ mọ́sálásí ọwọ́ akọ fún ọlọ́run anábì níbẹ̀ ni ẹ wo dáadáa bana allahu lahu baytan fil janna ọlọ́run wọn kọ́lé kakalẹ̀ fún ọlọ́run láti jẹ́nà ọlọ́run kọ́lé kakalẹ̀ fún làwálì àbí ọkọ ni ọkọ èyí ń dúró báwọn pé làwálì ráyé wa ẹ̀kọ́ pọ̀ tí ìlọrin ọkọ lára muhammad awal púpọ̀ our former governor ẹkọ pọ tẹyin olóṣèlú tẹ ń bá ń bẹ ní abolóṣèlú tẹ ń bá ń gbọ ohun mi tẹ bá ń pilẹ ìkíní gbogbo bí yòówù tẹ ẹ bá wà ẹkọ pọ tẹ kọ lára làwálì ńjọjí làwálì ń bẹ ọkùnrin ìdákùnjẹ aráwọ èèyàn ìdákùnjẹ ńjọjí làwálì ń bẹ àmọ yìí làwálì
gbogbo wa la mo ye be mi gan mo ye amangba la bila wali omo aladerin omo ebu e maka awon ti bu owo lai ni ka pe kile ni oye ma ko e sa lo ko e ma ko lo ebi to olohun won pe yen eno won la wali wa alabi lawal ilori oni gbagbe lawal kini oni je agbagbe e o se lu kan la nse lowo yi ti gbogbo e hagadi ngba lawal o tu lo le tu le ni ewo gbogbo o se lu aye loni ewo erigbe ni aye o se lu ha gbogbo e ha ni ama ngba lawal nse joba lorin ama olohun o ko ye lorin ko ye wa gbogbo e lo wa doju le yi gbogbo e lo ha yi gbogbo e lo le yi ama ranti lawal e ba ni ma ranti e o di meji eleketa eni oko yan to tuna siri pe owo nbe nu oselu lawal ni owo nbe nu politics abi o si lawal lo tuna siri e fun lorin owo ni owo nbe nbe odi meji odi meta wa hun elekerin ta fi ni gbagbe lawal gbogbo awon ti lawal ba se ngbati nbe lewe ni ngbati nbe nbi ise ni ngbati o tun di nkan ta awon ti won ojo ojoko ko seni ti o benefit lara muhammad la awwal en to ramoto fun en to fun se pe sa lo se o se o se owo gbogbo wa ni owo ijoba ni owo nu marun pa lon lo mo eyan be o di merin lo wa ba lerugbe ase ina ma dile leyin asusu je e wo na ti dile leyin asusu je lawali ni e wo nkan ti da wayi ni ah bo ni o ba ti ri ko mokunrin yo tu wa laye loni ah wa re ni kankan ile kan to so imamu ayin na le je njarun imamu eyin na le je njefa imamu eyin na le je nijeje ijejo lo tun wa de yi imamu ma tun fi en wa bi awa lorin lere se oselu na le da tin se yi eyin te lo te jo ma lorin e se bi lawali e gba ko ti bode baba wa de be gore won wa be ni emura o tesuba ti teyan ma fa ni pe olohun ni je lorin o gba nbele yo ti ara pala wole tesuba kan teyan o gba mu ni si te ko awon afa ijo e si ni si ahun e ko owo bode ni ilorin fereta ilorin fereta eta lo ba ade bi ade yi ẹtàn ni nígbà wọn bá wo onú ilé kan so tó ní yẹs àwọn obìnrin tó wà ń bẹ àtàwọn ọkùnrin tó wà ń bẹ 400,000 a máa ń nara wa a lura wa lérí ẹ ni wọn yẹ ìwé lómi ọmọ ẹ mi ọmọ abú ẹ pa bàbá àwọn àbúrò bá mi tiẹ lérí owó yìí náà ni ẹyin náà ọlọ́wọ́n kẹyìn ẹ̀dá owó ta lẹ́nu ìṣẹ́jú tó kù yìí torí amaru alal makabiri kullahini amaru alal makabiri kullahini o ma se o ma lorin lawali lo oselu bata amaru o lo oselu tan alal makabiri kullahini gbogbo ẹyin tẹ n jẹ ọpọ lawali njọ naa tẹ ẹ pada lónìí ẹ sì pada ẹ gbàgbọ́ lọ́wọ́ sanu yi. amaru alal makabiri kullahini inú ẹ ní ọ̀ padà òótọ́ kò pẹ́ máa sọ̀hún láyé
inu eni o pada ila wa wa aro kankan amaru alal maqabir kullahin akoko embo edagun akoko odo ni lorin baba wa eleja ni alaji oloja resin benjoko ni abrasaki ni akoko odo ti wole to oga ti o si gba salama buhari musali emi o wole to won pe afaji ko mi ni daddy asi joko ma soro iya ni o mu mi de be iya olo mo sa ke iye lepo amen emi la afa mi yan fun ya emi ni lo ko ya nkewu enjo mo se yawo iya wa ni ki mu yawo mi wa di ape awadele are elepo iya wa mu yawo mi leyin gaagi yàwó àfà mi ni ọjọ́sẹ̀ yàwó ni ẹlẹ́ja yàwó àfà wọn wá kiri gbogbo ọjà kí tansi la gbà tó kó ẹrù dáa kó délé wa. ilaha illallah. àkọ́kọ́ pé ọ̀gá wà á fún yẹn ẹ mọ̀jẹ́ àforí bọ́ sọ kò sí ti mẹ́rọ̀dọ̀ ẹnìkan tí o sí lọ́dọ̀ ọlọ́run. ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí ẹ rí bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ni. àkọ́kọ́ ọ̀dọ́ nílọrin tọ́jà fà tí muhammed lawal yóò fún ni a tangible thing. Emi number one. Ama asowosodo obadeja. Amaru alal maqabir kullahin. Wala maqabir bi ayyi al-ard qabri. Oma Olorin, Oma Olorin eja ko to seluko, oselu ta se se a oko eru lawa aibombe, a tun lo gẹrẹgẹrẹ bayi, telebe gore e gboro gba, e gba wa loko eru. Amaru alal maqabir kullahin. E lo ku o, e ka wa fa lo ku o, e joko eni won ma sadura le yin leri. Bẹ́ ẹ bá lọ kú ọ̀tán ẹ máa lẹnu ọ̀nà àwọn àfa ẹ lọ kábàárì sẹ́yà ádámà ẹ lọ kábàárì bàbá wa làájí àgbà ẹ lọ kábàárì bàbá wa kò kéwu kò béèrè ẹ lọ kábàárì mẹ́ẹ̀másà lọ́jà gbọ́rọ̀ ẹ lọ kábàárì bàbá wa ní sóró ẹ lọ nulẹ̀ aké lọ́mọdá ẹ lọ kábàárì wọn gbogbo àwọn àlùfá ẹ wọ kábàárì wọn lọ ẹ tẹ ẹ fẹ́ dà fún lọ nínú ẹ máa sọ. Njọ wa na ni pe awọn adile kan yi ni wọn ma jẹ le ma mu lọrin o ti tayọ bẹẹ nisin ile keji ọmọ wọn lọ kairo bẹẹ to marun kohun o pe ko du gbogbo wala kewu gbogbo wala le se imahun baba adelebe gore n challenge inu fa ọlọrun kẹyin ẹyin náà ẹ ma jẹ ebu ẹ ma ka ẹnu ọdọlọ ba fun yin ẹ da lẹgbẹ gbami mo fẹ n dẹsẹ ọjà tí a nálọ́wọ́ ìbẹ́ yẹn bá lóun pẹ́ ṣe òun pẹ́ ṣe ibi tí a fẹ́ rẹ́ sí ìlà lọ rẹ́ sí o torí inú tó bá ń lẹ́rù nìlọrin ìlọrin ọmọ pé nṣó à ń bẹ lẹ́yìn rẹ wọ́n ti padà láti jẹrin ẹ̀wà wọn tí wọ́n bá làwọn àlìjẹ tí wọ́n bá a mú ni ẹ̀rí wọn mọ́ nísìn ni ẹ̀bí wọ́n tún lọ ẹ̀wọ̀ bí ẹlòmíì tún wà èé ṣe tẹ́yìn kan wá padà ọkùnrin kan bẹ ládùúgbò tí wà yìí nílá kọrẹ ó ní bẹyẹ bá dùn báyìí alájí buhari mú ní nà bẹyẹ bá dùn báyìí ẹjẹ wọn sì máa kọ muhammad alabi lawali ó ní wàláyé tó wọn fi kú òun ní para lẹyìn lawali ẹwọ ẹdá ẹyìn kẹsìṣe kẹtọ jọmọ ẹdógún ẹ ti kú ọmọbẹ ẹ tún lọ bòmí sáàlì káwọn ẹni tẹyìn àti lawali jọ sẹnu kọ́ bá wa ń béèrè lọ́wọ́ ọyìn ẹ̀yìn àgbà nínú àwọn tó tẹ̀lé làwálì tẹ́ ẹ̀ padà àgbẹ̀yìn tẹ́ ẹ̀ padà ẹ̀ gbọ́ tí wọ́n ní àyè pọ́nlẹ́jẹ ká tún pọ́nlẹ́ mu kọ́ bá dojú òkú ká yẹrí ni ẹ̀yìn kan sì padà èyí ṣe tẹ́ ẹ̀ padà ń bí ẹ̀yìn tẹ́ ẹ̀ padà lẹ́yìn làwálì pé kí ló dé tẹ́ ẹ̀ padà. ìlọrin ti rínu báyìí ti rínu ẹ wò wàhálà làwálì njọ làwálì kú tí wọn ń sin ní ẹlòmíìsìn ń wa ẹkún mu bígbà tí ń wa gàrí mu pé ọmọ míìsìn sọrọ pé yunifásitì lòún wa òun fẹ́ parí báyìí ni gbogbo tóun ti nábọ̀ láyé bàbá wọn ní kọ́bọ̀ ya wọn ní kọ́bọ̀ làwálì ní san ọ̀dọ̀dọ̀ lòún wà lọ báyìí àwọn sọ fẹ́lẹ́ mi pé ọlọ́run tó dá làwálì ń bẹ̀ ẹ bẹ ọlọ́run ẹ̀yin làwálì náà wá ni
ke yo gbe alere pe so wa raye wa bi mo ti bere nu pe se la wa li raye wa ke yan wa da olo pe o ri aye wa la wa li raye se la wa li raye lo la wa li lo ko ma bubu lo la wa li labo eyin lo ni ko ma ye tafa al fadaili unasu yo je lara yin eyin oselu e ko se lara lawali e bi je ore je onile je alejo je lara muhammad lawal odun merin o wa dabi pe a se se siku lawali ta atuwa wa namadalasi kire ji ori be o la bo lodo olon ni ila malu umuru wallah eh wa kabal maru wa aftara za na ababe ya baba lo laye eyin agbalagba won ma wa bere ese se lagbaja so raye wa so raye se afa ni kile tun bere ase wa khairun nafi ma tarakal jawaba eni o daju laye nu eda ma tarakal jawaba ohun le to fesi le faye pe e ma fo fun ara yin ohun go fesi ke wa wa yin kọwa bẹ̀rẹ̀ pé làwálì ọ̀hún ni ibi tó filẹ̀ ni ẹgbẹ́ tó wọ́n pé ẹnu gé ohun tó wọ́n pé ọlọ́run máa kẹ ọkùnrin yìí ó ti tó lọ́dọ̀ ọlọ́run ó ti tó lọ́dọ̀ ọlọ́run. tasa alfada ili unaso ọlọ́run bẹ̀ wà kọ́ irú náà sí máa tọ́ra kàlí jọ̀wọ́ àbá gbogbo ẹ̀yin tẹ ẹ bá máa yé lọ́wọ́ se muhammad la awwal ololaye lawali osi talaye ni o talaye gbogbo eyin te dile mu e ko se lara muhammad la awwal muhammad la awwal oku isi tun gbe laarin wa njo won sin e wo bo tin ya zare ni ko sin kankan nu zare mo nkan ko sin nu zare mo nti lọ rin retí lára làwálì ọlọ́run ò se fún wọn ṣé kò tètè yí ẹ̀dá gbogbo wa láàrò pé nǹkan kan ń se nǹkan ní ń se kíní kan ní. ó sì yọ kùránù lápò báyìí tó ìmọ̀ ó ní kùránù kan kékeré báyìí àkóbáyìí báyìí ni wàá wà ó sì yọ ó ní ó bá ṣe pé ńbá ńlá ìdálérì lọ rí alukùránù ni ọ̀rọ̀ ọlọ́run ni kó wọn mọ̀ dá lábọ̀ ẹ̀yin làwálì wá ní láì ṣe pé yẹn ṣẹ̀ṣẹ̀ kú. ẹsọdún kínní ẹsọdún kejì ẹsọdún kẹta ẹsọdún kẹ ọdún kẹrin látún ṣe yìí látún wá du alimánákì bíi gbéla wálé ṣẹṣẹ kúrò nínú. àṣé ọmọ ọlọ́rin pé ń bá ń wá pò ẹ sáré gbàtẹ ní sima làwálé ti sáré gbàtẹ ò ní sima ọsàánú àwọn ẹ̀dá lọ ọsàánú ọmọ iléèwé lọ ọsàánú ìdílé mi lọ báwo lómi ti yà ń jẹ làwálé rẹ lẹkú làwálé wẹ lómi ti òrìlẹ ẹyin tẹ wa ń bẹ nínú kò lónìí kí lẹyìn fẹẹ ṣe ẹ má sáré ara yín nìkan ẹ ṣe bíi ti làwálì ẹ sáré àwọn tí ń bọ lẹyìn ẹyin tẹ ẹ di pò mú lónìí nílọrin ẹ má sáré ẹbí yín nìkan ẹ sáré nú ẹbí mi náà anábì jà fáwọn ẹbí ẹlẹbí sallallahu alayhi wa sallam anábì tẹ bí ẹlẹbí ṣe ni ẹ jẹ gbogbo ata jókòó yọ bẹẹ lórí buhari musa ti ń sọrọ àti gbogbo wa ẹ jẹ akọsẹ lára muhammad lawal ẹlòmí ò ní dá lábọ mo tún kọjá mi sàrí ẹlòmí kéde sàrí wọn náà ni ẹ mọ̀ dààmú aláyé o ọlọ́wọ́ dààmú ẹ̀yìn náà wọ́n wí bẹ́ẹ̀ sàrí ẹlòmí bọ́lá wa ń lọ bàbá abẹ́gọ́rẹ́ ọwọ́ àdọ́wọ́ yín ọlọ́run wọlá bàbá abẹ́gọ́rẹ́ àkọ́kọ́ tẹ̀yìn tara wọn jáde ọlọ́run wọlá pé wọ́n níye ọlọ́run ni wọ́n ní bàbá abẹ́gọ́rẹ́ ọgbọ́n lẹ́nu bàbá lọ́jà àdúrásì yín lẹ́gàá pé ẹ̀yin náà máa jẹ́ ẹ̀bù ẹ mọ́kà kọ́lọ́hún ó ṣe ń tẹ́ ń wáyé fún yín bọ́ba ṣètò àdúgbò ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run dẹ́rù báyàn ọ̀rọ̀ ayé gan dẹ́rù báyàn
inu le da ti bi wa n deru bayan adugo ta wa n deru bayan awujo ta wa n deru bayan olowo wa sanu in toleru lo rin ba mi pupo ba wa le do re adugo wa ndi bo kan eni kan ti mo wa won ti ji gbogbo alata go meta e gba o ya o ti ni ta mo ni la ba to ba dile aro la ba to in bi won ti fun wa lowo la ba re ni je kele ni layin en to ha wa lowo lo ewa si eni kan ba ni ah olorun o fe abusi eni kan ba boy bai won to won bo be pe ah ah won fun wa lowo ya o si pe yawo re ni to leyin o adama to leyin mi ameta gbogbo layin ni owa je yen meta pere e ba wo lorin ingba to si wa fun wa lowo atuke ina tena lagbara olohun o de be njeru lorin oba mi la won meta e ba dibo won ba dibo ta ase ase ya tun se kisa fun oladugo ngba mo lu tude won ni eyo alaji kini ati awore mejeji ko be e boro eran boro dele won ti won tele alika wa ni olohun njeru lorin oba mi gbogbo en ti ba won kan lorin loni olohun ni ko ti kun yin saju ki lorin to kun yin e lorin ba yen po bidi ti wa sadua ni wan loyi oloje olohun ba wa ki alaji alabila wal allahumma oro ben kun mi mo be so ama anaja kan lowo lorin nisin o ma ta mo lo be den olohun si sanu wa won la won kan nisin be yen ba nlo abi olohun o sanu eyan baba da yoro ti wa ta tin so ason ta ba son pala wal amon ni eja sadu abu muhammad lawal allahumma zid rahmataka olohun ba wa lekun ikere fun alabi lawal wa ridaka iyonu olohun ba wa lekun fun muhammad lawal ala muhammad alawal o ma lade suma ide ma wa sun kini un menu ala ma sun menu ala muhammad alawal o ma lade ike wolohun anu wolohun amojuku wolohun ba wa le ku fun muhammad alawal o ma lade rin wa ataa man yuani sawfiya eri gbogbo nkan leyan ma toro bawon oku orun koda eni ti o ma ba muhammad alawal sefaji ti o ma ba naju olohun ma sa ba fi ta lori nu sari daiman abada koma wa bebe lo lai lai fun muhammad alawal gbogbo gba tin ban yi pada inu keni ko ti ma yi wa ja'al qabrahu rawdatan min rawdatil jannati enu le are olohun ti ke yi omo yi oraye wa o si raye se o si da labo olohun wa ba wa se sare muhammad alawal bawa seni rawdatun abadaka min riyadil janna inna abadal janna hatta yawmal qiyamati ko si sebe iwo olohun titi dijo al qiyamani le anna nasa fi zamani ey lori tori pa we eyan igba lawali sejoba kuara lowo yazunna annahu min ali sharri iti gbogbo wa ronjo na ni pe o eri yazunna awon eyan ronjo na pe o omo pulokun yi eyan pulokun yi eti gbogbo rorin ronu ki lo si ba ohun lo mi te mu omi ti ru akramakallah odun kan odo omi te mu ni ti gbogbo wa mu won la fi won wo pe eyan bu ni ah eyan bu ni o omi ni eyin kan wa ko egbo ti ale kan wa ni o awa ti la wa leyin awa leyin eyin kan wa pada omi ohun ti ru to njo na eyin kan pada Allah wa yazununa la akibalahu bi won tin ro pe eyan bu ni lawali be na won tun wan ro ike be ni koni lati botan on edaku on ewo bi awa listen njo ni dige yo bere ma olabo abi olabo oni ni monday ben office na lo mi ti wayin in benu wa ni nisin pa pe ke je won aro ah on lo do la on lo bi on ba pari nbe ko won lo je won ro ki oni lati botan olorun ba yin se eyin le are omo yin lati botan walamma yara akibahu aban pati lo ni wa ri pe ah
odugiri eroni ola won so duga odugeji eroni ola won so du meji odugeja ilori tun pe awon to je ti e ti won yi alakawani ti won o se munafiki awon ti won ba je ti won ba mu to wa la nbe nbe ta wa no fi wo sare ni o tun so dukerin loni ah awon labo abi olabo ولما يرى عاقبه قبل انه من اهل الخير ان باو وا ري اوجو ني اين لي ري ان با تا مو يان وا ري اوجو ني بي اه اه مو تي سي بو تي بو ري نري بي ني مو وا غبا بي ني اه اسي يان ري لوكوري اوالا ما وعلى لمكتا اين يقولون لنا هذا الرجل ejo oloselu wo loku ti won gbe tawon saudi ti won gba towo tele to gba wa gbe tawafu eso oloselu na nigeria allahu akbar ejo oloselu ti ku yi oloselu melo ni won wa gbe tawafu ka ba tawon maka wa gbe ah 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 omo wa leleyi o eleyi ti wa ni لإتيادي على سبيل الله كيلو جوري بي ما صلى الله عليه نيكا لواري اولو لو ما صلى الله محمد لا محمد لا اول تو كوسي بو مي نيسين الله اوكو مي كو جي وون سو ني اون كو فولون اي تو سي ما اي ما بابا تي اما غوغو اي اوكان ني بي حرامي كيلو جلو وغبا بو ري تو جودا لابو ان تو جودا لابو tọlọrun fini kẹyin ri odun ohun na ni ma na soju ona ọlọrun owo re tin na wa bi na faqati mali ala umbi izin tawali na owo na erin ni bi nawo inna owo na lori ife re inna fun odun na fun lorin odun na fun kwara state wa ala yatama lawali oyo mo oruka le awon mo oruka o benefit dara muhammad la awwal wa ala al masakin awa te wo bore awa bani asitoro awa na je muhammad la awwal wa ala sailina awa ti bere mo bani pe da ko bo je toro olohun ana je la muhammad la awwal wa ala al armalati da o te loju o loju bi won o ti je lara re akramakallah oloju apolo mbawo yi wona yo tuma salekun ke fun muhammad la awwal mi amin gbogbo kaluku o tun wa nafa tun wa nafa al aramil awon opo awon tun won loko mo tun won si tibi mo ton yaju o benefit lara muhammad la awwal wa ala biladi enu lu re na tin je lo re tin je kwara state o benefit lara muhammad la awwal fa ya la ilori fayala ilori mo pe yo ma lori fayala ilori eya bani je mo si pada ninu orin mo pe yin fayala ilori eya yo ma giriki o ma lori te ba se te si balo te gbadun lare mo pe yin fayala ilori gbogbo awon ọmọlọrin wọn ń pè yín abẹnu mọsálásí muhammad awal báyà ń sọdún kẹrin ẹ tó kúrò láyé. ó ń fọrọ ìyáwó kàyáwó ìmọ̀ọ́tì. àfáàní ẹ wu ọjọ́ òní ó sì wá dàbí ọjọ́ tá à ń sin làwọn àlè gẹ́gẹ́ tó sẹ̀rẹ̀ kú. lè ànà òun wà máa yù sí hírù. àkọ́kọ́ nìlọrin inú olóṣèlú òun lẹni tó ṣe kí ni. máa yù sí hírù. kúlẹ̀ mọ́ gbogbo tó pamọ́ fún wa nú òṣèlú làwárí ló tú àṣírí ẹ̀ fún wa làwárí ló tú àkọ́kọ́ olóṣèlú tó tún àṣírí tó pamọ́ sínú òṣèlú làwárí ni. wọlé kò tún mọ lẹ́hàpọ̀. làwárí tún wá fi òdodo pamọ́ tó sọ òdodo ni it's a fact. fàtúbẹ̀ lẹ́kùn. aladina láyà kò tún nà àdéhùn. àfáàní fàtúbà lẹ́kùn. Eriire yin eyin wo eyin te duro te ye e ye ku lori alkawa ni lawari afani fatuba lakum e da awa gati da awa gada akramakallah eyin te da lawali eyin followers te da afani fatuba lakum eriire yin o fama lil munafiqina inda allahi illa khasara
bayi awọn ga lọlọrun ise pe ọlọrun to wo sun to ni laanatu lillahi ala alkasi bina ke ise pe adura lo se a ka ni ọlọrun ebu yan ta lọ so be fun yin aike wu yanju ni ọlọrun to ni buudan limadiyana kama bayi dati samu ọlọrun to ni sio awọn ilu madiyana gẹgẹ bi ọlọrun ti lawo de awọn ilu samu a seke keti ibu yan insa adura ni ẹri àtọwà jẹ munafiki àtọ jẹ munafiki lẹyìn lawali wọn ń bọ sí wọn ń bọ sọhùn wọn ń lo òkè wọn ń lọ ọlẹ ntẹ ẹ bá dì àwọn tí ń tu àbárẹ kò sí. famali munafiki na indalai ila khasara kò sí ti ń bẹ fún ọlọ́dọ̀ ọlọ́run ila khasara àfààní wọn ó ṣòfò ni. fafu almasita. ẹ afa lowibẹ wo afa ni ila khasara wọn ó ṣòfò ni afa lowibẹ. ala ẹyin lọrin buhari ọmọ musa ohun kọ lowibẹ afa ni ẹyin tẹ da kò sí láyé mọ afa ni wọn ó ṣòfò ila khasara. ẹ khasara ẹ lọ wo nù kéwu wàlá yẹsí dùzọ́ lèmínà ilà kàsára ẹ lọ́ọ́ tu nígbà pé wọ́n ní buhari ní nígbà táwọn wá dà àwọn ọ̀ṣọ́fò ni ẹnipa yín bá ká ẹ wà wálé wọ́n lẹ́ ṣọ́fò ni wọ́n wú bẹ́ẹ̀ ni. fẹ́fún alimẹ́sì ìtẹ́. ntọ́ bá wù ọ́ máa ṣe ìwọ́ máa nẹ́bí ádámà sàmàrán tí a ti sùn. fẹ́fún alimẹ́sì ìtẹ́. bọ́ balabara fagbara rẹ bá wà lójú máa rántí àti sùn. fẹ́fún alimẹ́sì ìtẹ́. bọ́ balẹ̀ sọ̀fin kama wọlé wa ma ó múra sí i ebi jọkàn ló dé bẹ́ẹ̀ ó sì tún kó bẹ́ẹ̀ jọkàn. fẹ́fún alimẹ́sì ìtẹ́. bọ́ balẹ̀ ké gbogbo wa yọ ọmọ sùn lónìí ó ṣe kárì àwọn máa rántí pé jọkàn á sùnkún lẹ́yìn rẹ. fẹ́fún alimẹ́sì ìtẹ́. ntọ́ bá wù ọ́ fòní dalára. fẹ́tọ́ bá wù ọ́ kò fòní dalára. ndí ọba wọ darí omi gbà lónìí àkànbọ adarí omi nígbà bòmí lọla ala gbogbo sí amanu tóní ẹ múra wọn bọ wàá rí fọtò tí yín náà kú wọn tún bọtẹ lómi bẹ gbogbo kọmíṣánná tóní ẹ múra ibà àkàn kọmíṣánná lánàá àkàn ní jẹta wọn bọ wàá rí fọtò tí yín náà kú tẹyin ló tún máa wo kọmíṣánná mi lórí tẹlifíṣàn gbogbo ọ̀nà rẹ́bù tóní ẹ sèré ẹrìnrìn ẹhúre bẹ́ẹ̀ sì rere bẹ́ẹ̀ hure bẹ́ẹ̀ sì rere ọkàn yẹn àtọ́rọ́ mu ẹ̀yin náà tún bọ̀ á di tàn. ala fafọ alima ṣi ta ntọ́ba fẹ́ máa dá lára. fafọ alima ṣi ta ntọ́ba wù ọ́ máa ṣe. fafọ alima ṣi ta bọ́ba ló fitulu ṣe bọ́ba sì wọ́ fìbàlú jẹ́ máa ṣe ntọ́ba wù ọ́. fafọ alima ṣi ta bọ́ba nípò fitulu ṣe ọmọ ọlọ́rin bọ́sì nípò fìbàyé jẹ́ máa ṣe tó bá wù ọ́. fafọ alima ṣi tẹ. mọ́gàjì lọ́ba jẹ́ máa da àwọn ọmọ ẹnu lé bó ti wọ́ òfin bó ti ṣe tó òfin fọ́lé ọkùn jọkàn. fafọ alima ṣi tẹ. àṣẹni máa ń bẹ lẹ́nu rẹ ní fi dàlúrú fi túlù ṣe ọkùn jọkàn. fafọ alima ṣi tẹ. kọ́ sọ̀rọ̀ lókè kó sì wọlé ni àbí kọ́ sọ́nsàlẹ̀ kó sì wọlé ni a fi ṣe tó bá wù ọ́nu ayé bí làwọn ti lọ yìí ni wọn náà lọ àmọ olè máa dá a lábọ. fafọ alima ṣe ìtẹ. àkọ́kọ́ ntọ́ máa dùn owó èèyàn láyé tó ọbàjọ́ lórí tó ń da àwọn èèyàn jẹ ntọ́ kọ̀ọ̀kọ́ máa dùn ní kọ́ lágbọ̀ kọ́ fọ̀rọ̀ rẹ sí wọn lẹ́nu tó wọ́n máa sọ bọ̀ọ̀bá sí ma. fafọ alima ṣe ìtẹ. bàbá kúrọ́ ló kùn tani ó pe làwọn lè segin nìkan nìyẹn. bẹ́ẹ̀ni ó kú tán àtọ́lọ́hún tí a máa kú tán kí wọ́n tó mọ̀jẹ̀ á mọ iye ara wa àṣẹ àdúrà ni. ala gbalawa lè bẹ nìkan ọmọ iye ọlọ tani sè báwa mi báwa jókòó lẹsẹ mọsálásí mọ tábà wà dọrọ òsèlú lẹ àṣẹ àwa rí làwa lè má irú àsìkò yìí lọ yẹn kí làwa lè wà lẹsẹ mọsálásí nù bá àmì nù tansi wọn ní mọ bẹyẹ ṣe jẹ táwa náà wọ tansi àṣẹ o irú kú làwa lè jẹ wà lọ kú yìí àsìkò tó yẹ kọ ẹni kan àmọ ń gbà tí ń bẹ ìlọrin ọmọ iye ala ìlọrin ọmọ iye ni òun náà wà ni nba ti di 25 on 25 ọlọ́run tí wọ́n á bùn ní ètò ala
boya to ti won jade lo daada ni boya tori to ti jologun ni oye wa o ni eto on 25 elubo ti dele awa afa olohun ofero on 25 elubo ti de alasi o ma gbe afa gogan elo se elubo ti ti de beun a pe be ni ele ka tun wa nbe odo ti e lati gbowo ohun na nbe ni فافعل ما شئت اولو هو ولا غوغو وني نا اولو غوغو مو تي لا والي في له اولو ني جو ورا ري امين ادو وي لوري ادو وي لا والي او سيما اوا ما رن بي لاي بيتا بي فرابالي او غاي بيتا لا والي با فو ايرو لا والي سين بيلي ايغبا ني كو كان يته جوكو يا تي تيمي تي نسورو ينا ايغبا تي وا نو فو جوكان ẹrù ọmọ abẹ́lẹ̀ kí ni ọmọ ajẹ́rù òun làwọn ọmọ làwọn tó fi ilẹ̀ ilé ni gbogbo ẹ̀yin tẹ́ wa wọ́n máa yé ẹ lọ jùlẹ̀ ilé ni kẹ́yìn wa kọjá ní baba kọjá ní ìlàlẹ́ baba làǹsí bàájì dá baba kọjá wọn ilé ni káwa bèrè pé dákun onílé yìí dà káwa pé ń bẹ nínú kòtò nígbà wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ìyàwó di ìyàwó yóò yà di ìyàwó ẹlòmíì ọlọ́run lọ́mọ yẹ ẹni tó wo làwálì ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ọ̀sọ́ máa ń gbà làwálì kú ọ̀dàkẹ́ni ọlọ́run bá òun ṣe nǹkan mi ń bẹ ní nǹkan ńláńlá ní sítí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì tẹ̀yìn ọmọ ẹ̀yìn fámílì ọmọ ẹ̀yìn nǹkan kan ọmọ ohun tó ọ̀hún nìkan lọ́mọ ó sì ṣe sim òun náà ń lọ nísìnyí ilẹ̀ ń rọ́ òun náà gbàgbé jọ́kọ̀ lòun ló tún kó láyé ẹ̀yìn lọ́rin ẹ̀yìn tẹ fẹ́ràn làwálì bí ojú ẹyin tẹ fẹ tọkàntọkàn ẹ máa rántí àwọn ọmọ ẹ bẹẹ bá ti ń sàdúrà fún bàbá wọn ẹ máa sàdúrà fún àwọn ọmọ náà jẹ ọlọrun jẹ tiwọn ojú ti bàbá wọn lọ. ọpẹ tẹyin ẹyin tẹ jẹ ilé ààrẹ tẹ jẹ bàbá tó bí làwálì ọpẹ tẹ máa dún ni pé ọlọrun ò jẹ ẹfà bẹ jóná ẹbí máa yín ó sì là kárí láyé ẹbí máa yín ó sì lẹyìn ẹbí máa yín ó sì làbọ ẹ máa dùn yín bẹẹ bá rí olóṣèlú tọ́ bá kú tá à ń bá ń jòkó báyìí lẹ́yìn ẹ̀ ẹ gbàgbọ́ lọ́n gbà ọgbàgbọ́ eléyìí hùn olóṣèlú irọ́ òun ìbẹ̀rẹ̀ ẹ̀ inú àwọn tá à ń ṣe láyé tá à jìyà wájú ọlọ́run àwọn tó fi láwà ní gba tí wọ́n fi gba òmìnira fún wa láwà ní àtàlùkùrá ni wọ́n fi gba òmìnira wọ́n wọ́n láwà níjọ wọ́n gbà ni wọn ò sì kọ́lé kan láyé ilé sàdáwọ́nádà ẹ wá wá kárí ẹ sì gbogbo wàhálà tí wọ́n ṣe jọ tí wọ́n àwọn wọn gba òmìnira báyìí láwà nínú wọn wéjọ́ náà àtagbádá tẹ̀síwájú tún bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi gbà á. ẹ yóò ṣèlú torí ìrọ́ pàpọ̀ àlùmọ́ṣẹ́ ìtà ìrọ́ ni ẹ yóò ṣèlú tòní ẹ wọ́n bí abáde wọ́n bẹ̀rẹ̀ mítíìnì láago kan òru kí ìbá ṣe ké mítíìnì tọ́lọ́ wọn ó jẹ́ yẹn ń yà nílé yẹn náà kí ni mítíìnì aago kan òru ti jẹ́ kí lẹ bẹ́ẹ̀ ṣe lóru kí ẹ bẹ̀rẹ̀ mítíìnì aago kan òru ẹ̀yin náà àyà yín ò tún wá balẹ̀ ọlọ́run ò fi yín láyà balẹ̀ ẹ̀yin náà tún wá ń lékún àìbalẹ̀ àyà yín àmúbà tún wá ń bẹ lójú ọ̀nà láago kan òru wọn wá ṣe mítíìnì fà á fún wákàtí méjì ẹni wọn ní ìwọ lọ gọ́vnà o inú eléyìí wọn kọkọ máa dùn bẹẹ alhamdulilayi honey ya wọn ti choose me ìyàwó ni a máa dùn bẹẹ o nígbà tí ọba tún lè arọ ayẹyẹ wọn ti tún pé mítíìnì nìkan láàrin àṣùbà kílẹ̀ tó tún mọ́ wọn kó òun tún kọ́ mọ́ ògì kìlọ̀ wọn tún máa gbọ́ pé òun kọ́ buhari wọn tún fún níwájú ọjà sí pé ẹ̀yin olóṣèlú níwájú ọlọ́run ju alikiyama bọ́lọ́run ti wí ìní sọ ní insha allah orí mi bá débi títí ń ṣe wá sí. fàfọ̀ alimọ̀ ṣe é tẹ́ a. ẹ fi irú wo ẹ fi sòṣèlú kẹlẹ̀ ráyé gbé. lè ọ̀nà rẹ̀. ẹ fi irú wo ẹ fi sòṣèlú kẹlẹ̀ ráyé ṣe. ẹ fi inú wo ẹ fi sòṣèlú kẹlẹ̀ rọ̀hún dé lẹ́rọ̀. àkà ń bẹ wọn dúró wọn lẹ̀ mọ́ ni wọn ọ̀rọ̀ dọ̀ lọ́hún dé wọn ò sì nínú sáré gbé wọn wá rìn kí ayé. n bẹ nú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ se baba kuta lọ sin wa n kẹ se ko ti tana nu ni wọnú badila amusalakun wọnú se akun fi malata lamu a tún wa da yín padà wáyé ẹn tí ọ wà léwu rẹ
ẹnití ọwọ lẹsìn ẹnití ọwọ kẹtẹkẹtẹ ọba ìgbẹ ń gbà tó lu ayé àkọkọ tó lu eléri ibú èèyàn ni ọ èsì èèyàn dáadáa ọmọ níyàn lani ọwọ kẹtẹkẹtẹ ẹ bá di gbogbo ẹlẹ lórí tán wọn ìtumọ nọwọ ó lò yíhun tán bọba ti pé ọwọ alájá ọlọrun adarí ẹ sínú ilé olówó ó yóò ṣe dáadáa láyé ń gbà náà ọlọrun wá dá ọ wọnú sí ẹkún tí mara tára lẹ àwọn àdá yín lẹdá mi tí wọn ní dá yín mọ mọ ọwọ lé wa mọ mọ wa kẹ ẹdùkú àwọn ajá kan gbádùn ayé nìyí bẹẹni wọn atún kan kéjì ní tí wọn ń jẹ bí abalọ lé fésà ọkùnrin kan fésà ń kulẹtí àbí gangbe bẹẹni àwọn ajá kan bẹnu lé ẹ wọn gà tó báyìí bẹẹni bá dénú ẹ ó dùn mọtò ni àfi táwọn ti ń bẹ ń bẹ bá wa jáde wá gbé ẹ sọkalẹ àwọn kéwọn gbà náà ẹ ọwọ àyàn rẹ wá sọkalẹ báyìí wọn fún àyàn yakú fún wọn tó jáde ni tọkì ńláńlá wọn wà la àyà ẹ wọn kó gbogbo nǹkan kú ò tọkì téèyàn ò rí jẹ ni wọn jù sẹyọ kọọkan wọn báyìí àwọn wọn ni tọ́lọ̀ ń dá padà wọn lájà ni wọn sì dáadáa láyé wọn tọ́jú èèyàn láyé wọn sàánú èèyàn láyé bí làwọn àlè ti ṣe ni wọ́n àjọ mọ̀ nítorí bá wù ọ́ ìtumọ̀ tí fẹ́ sàdúrà mọ́lẹ́ yìí. lè án náà lè fọyà àlà yàn fẹ́. oore tá a bá se àlè gbàgbé láyé láyé wọn ò ní gbàgbé oore tá a bá se bàbá wa lágége la àríwá yìí ẹni bàbá ń sàdúrà wọn ni ọlọ́run wọlé àfa wa kílọ́mọ́dá ọlọ́run wọlé àsúkúti èyí ṣe tí wọn ò gbàgbé wọn kílódé tí wọn ò gbàgbé wọn. àlè fọyà àlà yàn dada ni wọn fi se àwa gbàgbé. lè án na lè kọ́ ira la yàn fẹ́. oore yẹn ṣe ẹ bá sàbúrú ẹ lọ ayé rẹ ẹ̀yin ọ̀gá kẹlẹ̀ dá alábọ̀ àbọ̀là wà lìní nílọrin àwa ń sọdún kẹrin bí gbàtà tẹ̀tẹ̀ gbé wọ sàárè kílódé rere tí làwa lè ṣẹnu àwọn tọrẹ lè kún ọlọ́run sánlẹ̀sẹ̀ nu àwọn tọrẹ lọ́wọ́ ọlọ́run sánlẹ̀sẹ̀ nu ẹ̀rí èyí tá n bá rọ ẹrọ àlẹ́kọ́ ìlú lẹ́yà ń fẹ́. oore àlẹ́ gbàgbé ẹ̀. àlẹ́kọ́ ìlú lẹ́yà ń fẹ́. ẹ sọ orí torí ká má bàa gbàgbé. kọ́lẹ̀ àbádùn olè mẹ́rin. bí mo parí ọ̀rọ̀ sínú ni oore ní ẹsẹ̀ o gbogbo ẹ̀yọ́ ń bá gbé sínú ni oore ní ẹsẹ̀ ẹ̀yìn òsèlú kọ̀ọ̀kan tẹ́ fà ń bẹ ní ẹ kọ́ sí dára la wà lè ntọ́lọ́ ń bá sọ yín dà ẹ sànú ẹ̀rántí àwọn tẹ́ jọ bẹ̀rẹ̀ ẹ̀rántí àwọn tẹ́ jọ gòkè ẹ̀rántí àwọn tẹ́ jọ kàwé ẹ̀rántí àwọn tẹ́ jọ ń jòkó ẹ̀sọ́re fún wọn káwọn yẹn ń bọ̀ bá fẹ́ nìkan ní sẹ́kù yẹ ẹ̀dá tí ó jẹun lára ẹ nìkan ni. ọlọ́run kó sànú ọlára ayé ni. ami ni. gbogbo àwọn ọlọ́lá wọn kà wọ́n pọ́n ìrojọ́ wájú ọlọ́njọ́ kìámọ́ ni ẹnìkan ṣiṣẹ́ fún 70-something years kò rí lé kọ́kọ́ sì rí lé ra búlọ́ọ̀kù ṣíṣì náà ni tó fi ń tún lè bá mi tiẹ̀ tí ń wó ṣe ẹnìkan sì wọ́n bíìsì bí sí àmọ̀ràn ni bí ọ̀nà rẹ́bù nìkan kì í lóṣù mẹ́ta ó sì wájú arú ènìyàn ó sì ra ilé pa ọ̀rọ̀ alẹ́ bí 25 million ọ̀rọ̀ àpamọ́lẹ̀ lọ́dún oṣù mélòó tó fi bẹ̀rẹ̀ ṣẹ́ oṣù mẹ́ta péré lọ́ba kọ́lé làbá sọnù nulé ẹnìkan sì ṣiṣẹ́ erélùwé wọ́n lò wọ́n fá wọ́n tó ń lọ gba pẹ́nsàn inú òrùn náà wọ́n tún kú sí. bóòlù ẹ̀yin ọlọ́lá ó sì wá lọ ẹ̀yin ọ̀gá bóòlù ẹ̀ nígbà pa ń gun olójú ọpọlọ bàbá gíríkì ẹjọ òun nìkan sọfíìsì ọlàágùn làágùn kò sí èsì ńbẹ gbogbo olúfà gíláàsì inú owó ti bàjẹ èyí wọn á gun kẹkẹ bóòlù ẹ ti rojọ yìí wọn ju ọlọrun ẹ wo ayé lónìí ẹlòmíín kọ́lé epo bómi láyìdá ẹlòmíín rajì bómi àwa ń bèrè pé àbúrò bàbá rẹ alaji a gun ọkadà ki ala àdúgbò ló tún wá gba ọkadà á di àwọn alaji ẹ má para yín ibà sí rọ̀ bá rí ọkọ̀ kara fún yín ẹ má se yín màára màára ń sì ń ra ọkọ̀ fómi màára màára ń sì ń lọ ọkọ̀ ẹsítéètì irú ẹ̀yin ọ̀gá báwọn bóòlù ẹ ti ṣe ń wájú ọlọ́njọ́ kìámà ẹja kọ́sí lára muhammadu lawal iṣẹ́ ẹja kọ́sí lára muhammadu lawal páìpù ni muhammadu lawal when he was alive páìpù ni. Oh,